ìwọ gẹ́gẹ́ bí obìnrin àṣìṣe tó sí ọ wọ́n ní náà ìsìsì jóni lẹ́ẹ̀mejì wàláì tí ọpọlọ èèyàn ò bá ṣiṣẹ́ a máa jóni lẹ́ẹ̀mẹ́fà o. Growing up ládùúgbò yín expectation àwọn òbí rẹ ni wípé kó o kàwé bí sẹ́lọ̀sì kọ́kọ́ yege kó o mú ọkọ wálé káwọn náà máa sọ àwọn tí ń báwọn èèyàn lọ bí ìgbéyàwó káàkiri kán bọ́n náà máa sọ kán wá bí tiwọn náà. Nígbà tí ọ̀rọ̀ rẹ̀ ó sì bá débì kan a lè bú ọ at least wo sáàsẹ́ tiẹ̀ bíbí lọ bí ọ̀rọ̀ oníwe wọ́n pa ẹ̀wọ̀ àìmọye yẹn tí ìgbà míì tí yàrá ó mọ lọ ládùúgbò tí wọ́n mọ nàka sí ọmọ ìyá àná especially tán bá mọ̀ wípé àwọn ìyá ṣe àwọn báwọn parents kan wà ládùúgbò tó jẹ́ pé wọ́n ti gbé wọn sórí ìwọ̀n wọ́n ti wò pé àwọn eléyìí kí wọ́n ọmọ wá já ráǹkì wọn ládùúgbò nípasẹ̀ wípé olóyún oge kò yé báyìí náà ẹ̀sìn nígbà ọlọ́run ó tún wá bọ́ ọ sí dáadáa oyún oge tó ọ níhun ọ̀tún rí wo nílé ọkọ sọ̀rọ̀ pé tán bá rí wo nílé ọkọ wọ́n ti ẹni ọkọ ti ẹlòmíín sì yóò lóyún oge wọ́n ní ẹ sáré wá ṣègbéyàwó pápápá ó ní fúrí ń jangán wọ́n sì lọ lé ọkọ wọn ò wá rí wọ́n sì lọ lé ọkọ oyún ọjọ́ náà lọ́hùn ọ̀tún wá lọ wò nílé ọkọ ilé yín lọ ti wá wò so ti yé báyìí náà sí ọmọ pàṣẹ ṣe ni ìjọ tún yẹ kó o ṣe mistake lẹ́lẹ́kejì kò tún wá yẹ kó o tún padà mú àwọn òbí yẹn gan wípé at least wedding ìgbà náà lọ́hùn tí wọ́n àwọn ará àdúgbò ti right ẹ̀ off pé mi ò lè ṣe mọ́ màá wá ṣe tán gan ó mọ̀ wípé o tún wá rèé lóyún ọ̀rẹ́ lóyún oge sóyún olóyún oge lálákọ̀ọ́ sóyún adélébọ̀lá pẹ̀lẹ́ kejì àbí lọ́ọ̀fù náà ni lọ́ọ̀fù tó sìn ọ́ I don't know where una dey find their love I no know where because I don't get it where you dey see this kind love bóyá kẹ́ ẹ sọ fún mi torí tèmi wọ gọ́gùn ìsáná o bó o lọ ṣe aláìní èsìsì kojú ọ lẹ́ẹ̀mejì ká tiẹ̀ sọ pé nígbà yẹn òyì ò tí ì yí ọ now you are now exposed o ti dán ọwọ́ ọ̀tún mọ́ yàtọ̀ sọ́wọ́ òsì lẹ́sìn tó o ní alákọ̀ọ́kọ́ nípa ọkùnrin ó ti yàtọ̀ tiẹ̀ gan tó ti yàtọ̀ sáwọn tí ò tiẹ̀ tí ní experience yẹn rárá at the end of the day náà ọtún rè gbóyún ni wọ́n tún wá sáyé rẹ̀ sì bá síbò mọ́jẹ̀ ń tàn sọ́rí èyí tó jẹ́ ogun ayé nínú ibẹ̀ péréte ni sọ́rí tó lè sin obìnrin lọ sírù nǹkan bẹ́ẹ̀ tí ó tún jẹ́ ó mú yàbọ̀ bóyá ojú kòkòrò owó tó ti yọ ní ẹ̀sìn àbí ipò tí ẹni náà dì mú láwùjọ àbí pé òun gan ò tiẹ̀ kí ẹ̀ torí ìmọ̀ tó lè sìyàn but when you are telling me it's love it's not love. ṣé ètò bímọ fúnlá lákọ̀ọ́kọ́ ètò ẹjọ́ fúnra yín lóyún oge ṣé èsì ìfẹ́ náà lẹ bá débẹ̀ ni ìfẹ́ náà ló tún bọ́ ọdẹ lẹ́ẹ̀kejì náà tó ń ṣe bí nìyẹn ọ̀yá rẹ̀ ibẹ̀ lọ lórí òkè ọ̀rọ̀ rẹ̀ gán gba ọbẹ̀ lọ yà fún lórí òkè káàkiri fún ìfẹ́ wèrè tó ń gbé kiri o I'm telling you tẹ́sìn bá dá ni èyí ó túngùn ni but you will túngùn in a right way ni kìí ṣe wípé ẹ̀kejì ìkíní wọn ìkejì wọn ẹlòmíì ò bá dórí mẹ́fà yóò mọ nífẹ̀ẹ́ náà ni ó ti promise mi ni wo tí mọ àwọn lọ́jíìkì táwọn ọkùnrin máa ń lò ọkùnrin ní ìtayé rẹ ti bàjẹ́ àwọn à ń lo lọ́jíìkì fún ọ ìwọ nìkan náà wọ́n á rí lọ́jíìkì lò ó fún all is well yìí o but we can do better àwa obìnrin wọ́n wàá sọ àdì wọ́n wàá mọ̀ gbá bí bọ́ọ̀lù ọ̀nà fi ọpọlọ wa ò tó nǹkan ọlọ́run kó ṣàánú a lè ṣe bẹ́tà o alájíkẹ́rì iná ẹ bá ń láìkẹ́ kọ́mẹ̀ntì ṣe ó dàbọ̀.